ọ̀rọ̀ àwọn Yorùbá kan sọ pé bá a gúnyán sínú ewé bẹ́ẹ̀ bàbá wa ṣe bẹ́ẹ̀ tá a tọ́ bẹ́ẹ̀ sínú èpo ẹ̀pà. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ẹni máa yó bẹ́ẹ̀ àwọn kan sì ń bẹ tó jẹ́ wípé wọn ò ní yó. Ìlú gángan lọ̀rọ̀ ilé ayé, bó ti kọ wájú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Mo wo ìtàn tá a jálá epo lọ́wọ́lọ́wọ́ tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà, mo rí i wípé níbo gan là ń lọ lórílẹ̀‐èdè yìí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé bébí bá ti kúrò lọ́rọ̀ ẹni ohun gbogbo ti di rọrùn. Ẹ̀bẹ̀ ní ká bẹ Elédùmarè wípé nínú ìjọba tí ń bẹ lóde yìí kárí tiwa ṣe. Kò sí bí àwọn èèyàn ṣe lè mọ́ pariwo wípé ohun gbogbo le koko tó ká mọ̀ rí tiwa ṣe mọ̀ ló jàjú. Ẹ já wò wípé ohun gbogbo tá a bá ń ṣe nílé ayé ọwọ́ Elédùmarè ní bẹ. Tá a bá ti ń rí tiwa ṣe, gbogbo ariwo táwọn èèyàn ń pariwo wípé ó le koko, ẹ jẹ́ mọ̀ wípé a ò ní mọ̀ lára. Orúkọ tèmi lọmọ alágbàwí, èmi lẹ́yinjú Elédùmarè. Mo gbà á ládùúrà wípé orílẹ̀-èdè yìí á sàn fún gbogbo wa lágbà ọba mi Elédùmarè. Bó ti ń le koko lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí yóò dẹrùn lágbà ọba mi Elédùmarè. Ire o.